tún ti dé o àgbẹ̀kẹ́ mo gbé kinní ọ̀hún dé ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Mo fẹ́ délé rẹ̀ ní mògún ara lágbẹ̀dẹ. Gbogbo ọmọ rẹ̀ mògún ẹ mọ́ gbọ́ dídùn ẹnu mi èmi àgbẹ̀kẹ́ ọ̀kí ti ń sọ dídùn bàbá ọ̀rọ̀. Ìrè ní mògún ara lágbẹ̀dẹ ọmọ àwòrìn túnrìnrán àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà ọ̀tìrè. Àgbẹ̀dẹ lọ́rọ̀ kọ́hún lọ́rọ̀ dáhùn lọ́rọ̀ dà ló sì rọdẹ. Lọ́jà mọ́ wípé o bí o sí onírè àròkọ bí o sí onírè àyẹnà bí o sí onírè àti gódógbó ẹrú ṣáájú. Ọ̀sọ́nà alágbẹ̀dẹ èyí tẹ́wọ́ gbowó wa ní ẹ̀dálẹ̀ kẹ́ ẹ mọ́ ọ lọ ni. Nílé epo bí owú ní mògún mo wúlẹ̀ sọ̀rọ̀ mo gbẹ́rin lẹ́nà mo gbẹ́rin láta àsìkò ètè lẹ́lẹ́gán mẹ́sàn. Ọ̀rọ̀ tán náà bá wọn mú ta nírè. Tìrẹ̀bẹ̀ sògún mo má di ẹ sògún o. Àlè tó bá ní mi fẹ́ sọ fún kọ́mọ wulẹ̀ wá ń wá ságbẹ̀dẹ. Torí tó bá ti dágbẹ̀dẹ kò ní mi fẹ́ mọ́. Mo dú lójú mo dú lẹ́nu mo ṣe sálẹ̀ agbọ̀n wórí. Méje nìrè méje lògún lè lágbẹ̀dẹ. Ògún alára ní jàjà o ògún onírè wọn àjàgbò. Ògún kọ̀là wọn àjẹ̀gbín ògún mọ́lámọ́lá níjẹ kúrú funfun. Ògún onígbàjámọ̀ irun orí níjẹ. Ògún wádò ẹja níjẹ ògún gbẹ́nàgbẹ́nà òjègi ní kúkú jẹ. Ìrèmọ̀gún ló ti ń bọ̀ lọ́ọ̀pọ̀ kọ́ fún wa èmi náà ní mùsùlùmọ̀ fàlágbẹ̀dẹ. Fínáfíná lè pọ̀ lágbẹ̀lẹ̀ ojúrún gbé ọmọ oníná èèsàn. Àfàkà ń ló yẹ ẹ̀wì ìrèmọ̀gún ara wìrọ̀ èèyàn máa wúkọ́ gbìnrin. Ìrèmọ̀gún ọmọ àwìsẹ̀. Ìrè ni mògún o. Ìrè ni mògún o. Ẹ̀kẹ́jì gbọ́jọ́ mi. Ìrè ni mògún. Ẹ̀kẹ́jì gbọ́jọ́ mi. Ìrè ni mògún o.